bujẹ wi lẹyin fẹ kọmọ uka. Fún gbogbo òbí àtàlágbà tó tó ń wá ilé ẹ̀kọ́ tó peregede fọmọ láti kẹ́kọ̀ọ́. Paradigm Academy tí wọ́n tó ń pè ní Al-Qudwa Islamic Center ní ilé ẹ̀kọ́ tó kalẹ̀ sí Darul Qudwa Islamic Center for Tun Estate, Ojú Àrọ̀ Eré àbí side BCOS quarters Ọlọ́ọ̀dá Ìbàdàn. Ìgbaniwọlé 2022-2023 ń lọ lọ́wọ́ sí CREC nursery primary àti secondary. Bákan náà nílé KUNOS tó gbẹ̀yìn láti Monday Tuesday Wednesday bẹ̀rẹ̀ láti déédé aago mẹ́rin títí di aago mẹ́fà àrọ̀lẹ́. Bákan náà Saturday àti Sunday láti aago mẹ́sàn-án àárọ̀ títí di aago méjì ọ̀sán. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà 09060429313 àbí 08105432480 láti kẹ́kọ̀ọ́ Arabic and Western Education. Paradigm ni ẹ̀kọ́ ọmọ yín lọ. Paradigm tó ń jalè kó wà ọ̀dọ́ wọn ni kẹ́kọ̀ọ́ máa yín lọ.